ọmọ aládùn ní fún ayẹyẹ orí kádùn o Àbẹ̀bí o Bàsírá tí ń sọjọ́ bí ló ní mo wá kí o kọ́ ọdún rẹ ló ní ọkùnrin bí wọ́n sì kọ́ àṣeyẹ. Happy birthday to you ọmọ ọlọ́jọ́ kíkọ́ ayẹyẹ orí kádùn o. Ọ̀yá dúpẹ́ lọ́wọ́ àdáni wáyé tó dá ọ sí. Ọmọ aládùn òní ni wọ́n mọ̀ kì ní gbèjè gbẹ̀jọ. Dúpẹ́ lọ́wọ́ àdáni wáyé ọba tó túmọ̀ ọ̀rọ̀jọ́ ní. Ọ̀rẹ́ ọ̀pọ̀ náà jọ bí yín sílé ayé. Àbẹ̀bí ṣọ̀ǹgbọ́ mi gbójú ẹnu mi. Ọ̀pọ̀ ló ti kú láti lọ ọ̀pọ̀ lẹ́jọ́ ṣàná tí wọn ò sí nílé ayé mọ́ kì í ṣe mímọ́ ṣe rẹ̀ bí kì í ṣọlá Olódùmarè ọba o. Ọ̀wá ní báwọn fọdún eléyìí mo bànújẹ́ bá mi ṣàmì ọgbẹ́ tó àmì nìyó ọmọ lọ́jọ́ bí eyín kúnjó owó eyín mẹ́nu gún. Ìbàdí àná àwọn ọmọ kì í ọ́ ní gbèjègbèjọ. Ọ̀rí yeye rẹ ló gbé mi wá o. Abiyamọ ló pè wá mọ́ kì í ọ́ ní gbèjègbèjọ. Your lovely mother ló pè wá mọ́ kì í ọ́ bí ológun ẹ̀rọ. Your amazing mother ó pè wọ́n kì í ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n o. Ìpàdéjọ kí akéwì wá bá ń kárí dùnnú mi tí ń sọjọ́ bí lò ní ó pè mọ́ bóun ká lábẹ̀bí òun. Eyín mẹ́nu gún o. Ọ̀yá bá mi dá sọ yìí lápá o ìlọ́wádìínú ilé àwọn bàbá tó bí ọ̀ní ọmọ. Ìràpá ní ń ṣẹlẹ̀. Ayágbéra nílẹ̀ ọ̀dìdẹ o. Ọmọ ayíwọ́luwó ẹbí ni wọ́n kí ìran bàbá rẹ̀ o. Ọmọ ayíwọ́luwó ọmọ òkòkò ló fọ́ owó kò fọ́ nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ ayíwọ́luwó orí ọmọ bá ṣiṣẹ́ àlówó nínú ilé yín. Bá ṣiṣẹ́ ẹ bá lówó nínú ilé yín o. Ká ṣiṣẹ́ kówó lè pọ̀ jaburata ni wọ́n kí ìran bàbá rẹ̀. Ó tún ti wáyà gbéra nílẹ̀ ọ̀dìdẹ ń bá ọdẹ nulẹ̀ àwọn yèyé rẹ̀. Abẹ́òkúta ní ń ṣẹlẹ̀. Abẹ́òkúta ìlú Ẹ̀gbá. Ẹ̀gbá mọ́lísà bí ọmọ gbòǹgbò àkàlà o. Mẹ́rin jogún ọláwọn ọmọ kì í ọ́ ní gbèjègbèjọ. Òṣìlẹ̀kùn palẹ̀kùn dé àrídí ògo lójú ogun. Ẹ̀gbá ló ní báyìí sí. Ẹbẹ́ yín lẹ́ni bá wà nítẹ̀yìn. Bí kan bá ní báyìí sí. Ìkejì àmọ́ pé bá wà náà ni. Nínú ilé àwọn yèyé tó bí ọ̀ní ọmọ. Ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké. Olúbàrà ọba ni. Àgùrá ọba ni. Ọ̀sìnlẹ̀ ọba ni. Olówó Òdùrọ̀ ọba ni. Aláké Ẹ̀gbá ńkọ́ ṣe bàbá ń bẹ lálàáfíà àrọ̀bà ní í ṣe nínú ilé àwọn yèyé tó bí ọ̀ní ọmọ ni. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ṣe ìkólóní kò ọ̀ ní bá wọn fa ìsàn ló gbà. Àjò ló wà ọ̀ní gbèsè àjò láṣẹ Elédùmarè ọba wọn kéré oko bọ̀ wá sínú ilé báyé ìbá wọn jáyé. Ọ̀ní bá wọn tẹ̀sán àgbà mọ́lẹ̀ ò mọ̀ gbọ́ mi gbójú ẹnu mi. Wọ́n bá wá bí yọ wípé ta ní dùn rìnrìn látẹ̀ẹ̀kan. Wọ́n bá bí yọ wípé ta ní kọrin èrè àdídùn sí ọ létí òwò Adéjọkẹ́ Akéwì lèmi ń jẹ́. Iṣẹ́ mi lórí owó mi léde. Èmi lápàtẹ́ èdè mọ́ ọmọkúta ọmọdẹni tí ń gbọ́kọ́ lọ́wọ́ àjíròkọ. Èmi dẹni tí ń gbà kèrè lọ́wọ́ gbẹ́nà. Happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity. Thank you so much. Age is massive grace, inshallah. Àṣeyí ṣàmọ́dún. All right. Ọmọ ayé ò ní gbóhùn lẹ́nu tẹ̀yìn náà. Àmín o. Èyí ṣe ẹ̀ ní fi akérè ilẹ̀ ló fẹ́ fi mú ẹṣin. Àmín.